Mi á jẹun àti jẹta mo ti jẹun mọ́. Lánàá. Ọlọ́njọ́ bẹ̀rẹ̀ náà. Kí kò yẹ oúnjẹ ke ọbẹ̀ ẹni magi ẹni yọ ṣúgà náà mú sí. They never show you say it. Ìjẹ̀ṣàyè mi sí lónìí. Ṣúgà náà mú sí bẹ́ẹ̀. Yóò máa jẹ́ bẹ́ẹ̀ náà ní ebi pa mí o. Tomi ìyá kú dọ̀wọ̀ mi nù. Ẹ̀ẹ́dẹ̀ kí mi pọ̀. Oye dùn dànù mi. Ìṣúgà lọ mú sọ́bẹ̀ mi níbi kan tí mo ṣúgà ìsebẹ̀ rí láyé mi. Màá jẹ́ náà ní ọjà. Ṣáàgé tán. Hello iye gèṣà. Ń jàre ṣàánú mi mo ti jẹun látàárọ̀. Iye ibi tí fẹ́ pa mí pé ibi fẹ́ yọjú mi. Mo ṣe yà. Yó ebi pa mi ní ta mí. Ń jàre tí mo lè rí 10,000 lọ́rẹ̀ mi kàn múra fún stọ̀pù sílẹ̀ àbí 25,000. Jesus is Lord. Ebi pa mi yó. Bàbá ayé ṣe dọ́gbọ́n ní gbogbo rẹ̀ mi gbà. Nígbà máa ń ti lé mi jẹ mọ́ kó gíga. Ṣé àwíyàrá ìkójẹ́ ní